bí mo ṣe wáyé 46 years ni mí mi ò mọkùnrin. Wow. mi ò tí mọkùnrin rí. No, I won't take that. mi ò tí mọkùnrin tẹ́ni tí n bá wà tẹ́ fi lè test. At the age of 46. Yes sir. Mọkùnrin. Bẹ́ẹ̀ni sir. Jésù lẹ gbàgbọ́ tó bí àbánábì. Kò yé mi o. As in kílódé ńlá àwọn ọkùnrin sá. ilé wọn sá. Wọ́n wá ni. Wọ́n wá ọjà ni mo ń ta mo jẹ́ nìkan tẹ́ pé mi kì í kọkùnrin iṣẹ́ mi ni mo máa ń gbájúmọ́. Kílódé tẹ́ ẹ̀kọ́kùnrin 46. mi ò mọrú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe pé so mo ṣàwáwò pé táìmù ń lọ kí mi lè máa bá báyìí lọ but all of us láti bíi 3 years ago mo kàn notice pé àwọn ọkùnrin máa rí mi bí arúgbó wọ́n á ní eléyìí ti dàgbà tọmọdé bá rí mi á ṣe grandma màmá ò pé ọmọdé lélẹ̀ bọ́ mo ti wá rí pé ó ti ń pọ̀ jù ó ti ń wọ̀ ọ̀ fún un ni mo fi ní kémi náà wá síbi ìbà ìkẹsọ alábàárò mi. At the age of 40 what? 46 years sir. Ní ọkùnrin kankan. mi ò ṣeré dájú. Wọ́n á ṣí yín láṣọ wò rí. At the age of 46. so gbọ́ adẹ̀ ti lọ. Number 1. Lè rí single. èmi náà ò sọ pé dandan kó jẹ́ single. ó ṣàjẹyàn tó wà reasonable and responsible. Ẹ lè rí divorce bóyá tíyàwó ẹ̀ ti kọ̀ bóyá widower tíyàwó ẹ̀ ti kú tàbí married tíyàwó ẹ̀ ti dàgbà. torí ó tiẹ̀ ti sú èmi gan àwọn èèyàn ti fẹ́ máa rí mi bí ẹni tí ò wà responsible ládùúgbò. Bí ẹni tí ò wà responsible. At the age of 46 mọkùnrin rí. Where is responsibility? Where is being responsible? Where is this proof there? Nígbà tí èèyàn wà responsible náà ni ẹ mọ̀ pé èèyàn wà responsible. gbogbo amóṣe wà mọ ìjẹ mọ bí ṣe pẹ sọ wọn rí yín bí àbí èèyàn wà responsible. Àwọn ọkùnrin wọn ni ẹni tí ó bá tí níyàwó ẹ mọ̀ fi sáwọn ipò kan o obìnrin gan tí ó bá 46 tí ó mọkùnrin rí. obìnrin tí ó bá ládé lórí náà kò wúlò. tí tó àjùtadé lọ. ó lọ fà. wọ́n lọ fà ni o. sọ olúwa ó lọ fà. adéjọ 46 tí ẹ ṣe rí rárá. Ọlọ́run sọ. Tẹ́sítì ẹ̀ rí. mi mọ tó ń jẹ́ bẹ́ẹ̀. Jésù ẹ ti gbà. Oh God. Lẹ́kùn ti ṣe ilẹ̀kùn hospital gan lẹ́sìn padà sí. Doctor ọlọ́wọ́ tí wọ́n júwe o ọlọ́run jẹ́ wọn ní strength. wàhálà ìkan wàá pa mí lẹ́rìn lálẹ́ yìí ni mọ́gàjí ọ̀yẹ́ kó gbé tó èmi ò ṣe mọ́ o. ara díẹ̀ lé lọ ẹ ṣe lè. ṣé ẹ̀sìn kí ni ẹja ṣẹ́ẹ̀sì ń. pé báyà mo ṣe ń menstruate ó ń flow dáadáa. ó sì ń flow dáadáa. bẹ́ẹ̀ ni sọ. tí mo bá rìn tí ó fẹ́ yín bá a ṣe ṣètò yìí lọ́wọ́ ńkọ́. kò sí wàhálà. mọ́gàjì fún mi